history when Egypt was arguably the greatest military and cultural power of the world. The descendants of Israel multiplied so greatly that Pharaoh was afraid Israel could organize and threaten his kingdom. So the king made them slaves under severe hardship and maltreatment. But when the Israelites sought divine intervention and God delivered them out of the miserable hardship of servitude, when Egypt's strength was at its height. My listeners and viewers, are you currently under any subtle satanic or demonic oppression? Will you not rather examine your peculiar situations and cry to God for help? As you watch the video by Apostle Aluko titled, "The Signs That You Are Serving Your Enemies," may God deliver you and set you free indeed, and you discover your purpose in life. Thank you. Good morning, brethren. My name is Apostle Aluko, Apostle Lanre Aluko, the overseer of Nation of Christ International Church. Today, I'm going to bring a topic I started almost a month ago. Lónìí, a mú wá sí òpin ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ láti bí oṣù kan sẹ́yìn. The topic is, ẹ̀kọ́ náà ni, I will not serve my enemy. èmi kì yóò sin àwọn ọ̀tá mi. And last week, lọ́sẹ̀ tó kọjá, I've started preaching about what we need to do a ti bẹ̀rẹ̀ sí wàásù rẹ̀ ohun tí a nílò láti ṣe to avoid or to overcome to come out of serving the enemies. láti kúrò nínú ìgbèkùn sísin àwọn ọ̀tá wa. And out of the points I analyzed to preach on, lára àwọn ohun tí a yànnàná yẹ̀ rẹ̀, I've started with spiritual warfare. a ti sọ̀rọ̀ nípa ogun jíjà tẹ̀mí. Spiritual warfare. Ogun jíjà tẹ̀mí. I said warfare prayer. A sọ nípa àdúrà ìjà tẹ̀mí. And I'm going to just repeat it again so we can be able to understand it. A wà tún sọ lónìí kó lè yé wa ní kéké. I repeat the topic again is what we need to do. Kí ni ohun gbòógì tí a nílò láti ṣe to avoid or to come out of serving our enemies. láti ká lè bọ́ nínú ìgbèkùn àwọn ọ̀tá And wa. last week I said number one is spiritual warfare. Lọ́sẹ̀ tó kọjá a sọ fún wa wípé ogun jíjà tẹ̀mí. Which I read Matthew 11:12. A wá kà á nínú ìwé Matthew orí 11 ẹsẹ̀ 12. Which says, Ó wípé, and from the days of John the Baptist until now, the kingdom of heaven suffered violence, and the violence take it by force. láti ìgbà ọjọ́ Jòhánù Báptísì wá títí ó fi di ìsinsìnyí ní ìjọba ọ̀run di ìfiagbára wọ̀, àwọn alágbára sì ń fi ipá gbà á. I spoke to you last week. A sọ fún wa lọ́sẹ̀ tó kọjá. I said Satan is our real enemy. A sọ fún wa pé Sátánì jẹ́ ọ̀tá ògidì fún wa. They want to keep us in perpetual Ó sì bondage fẹ́ máa fi wá sínú ìgbèkùn ayérayé in order to serve him. láti lè máa ṣerú rẹ̀ títí láé. And Satan is not a gentle personality. Sátánì kò jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn. I told you last week Mo sọ fún wa lọ́sẹ̀ tó that kọjá the only language Satan understands pé èdè tí Sátánì gbọ́ is violence. èdè ipá ni. God will not fight all our battle for us. Ọlọ́run kò ní já gbogbo ìjà ogun wa fún wa. It is only the battle that is above us spiritual, that is above our spiritual level, Àyàfi àwọn ogun tó ń dojúkọ wá tó ju ipá àti agbára wa that lọ. God will fight for Nìkan us. lọ́lọ́run lè gbèjà wa jà. But God is always there to fight with us. Ṣùgbọ́n Ọlọ́run wà níhà tiwa láti lè bá wa já ogun. That is to fight our battle with us, Láti or lè through darapọ̀ mọ́ us, wa láti lè já ogun. or through us. Tàbí nípasẹ̀ wa láti já ogun I can borí. explain that one from you from the book of Isaiah A tún sọ 43, èyí fún wa ní kókó nínú ìwé Àìsáyà orí 2 to 3. 43 ẹsẹ̀ 2 àti Isaiah 3. 43, Àìsáyà 2 to 3. 43. Say, when thou pass through the water, I will be with thee. And when through the river, they shall not overflow thee. When thou walkest through the fire, they shall not burn you, neither shall the flame kindle upon you. Nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ, àti láàrin odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá ń rìn nínú iná, kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́. So spiritual warfare is real. Ìjà jíjà ogun tẹ̀mí, As I said last week. ó jẹ́ èyí tá a gbọ́dọ̀ borí rẹ̀. And I said that is why God wants us to grow spiritually. Nítorí èyí lọ́lọ́run fẹ́ ká dàgbà nínú ẹ̀mí.
The place we read, ibi tí a kà yìí it shows clearly ó sọ fún wa ní kókó that there are some battle God will fight through us and with us. àwọn ogun kan wà tí Ọlọ́run lè bá wa jà nípa wa àti láti And there are some battle that God will fight for us. àwọn ogun kan wà tí Ọlọ́run kíkára rẹ̀ nìkan ló ń ja ogun yìí fún wa. It depends how the battle is and the level of our faith and level of our Christianity. bó ṣe gbógun yìí ṣe rí ló máa di mímọ̀ bóyá Ọlọ́run ló fẹ́ bá ọ jà tàbí Ọlọ́run máa pẹ̀lú rẹ̀ láti jà. Today I want to continue from that place I stopped last week. lónìí a fẹ́ tẹ̀síwájú níbi tí a yanjú rẹ̀ sí lọ́sẹ̀ What do we need to do kí lohun tó nílò láti ṣe ní gbòógì to avoid serving our enemies? láti lè bọ́ kúrò ní ìgbèkùn sísìn àwọn ọ̀tá wa Or to come out of serving our tàbí enemies. láti lè bọ́ kúrò nínú ìmúsìn àwọn ọ̀tá wa. Number 2, ìkejì fasting and prayer. àwẹ̀ àti àdúrà. Fasting and prayer. àwẹ̀ àti àdúrà. Let's open our Bible to the book of Mark ẹ jẹ́ a ṣí bíbélì wa sí ìwé Máàkù 9:29. orí kẹsàn-án ẹsẹ̀ Mark 29. Mark 9. ìwé Máàkù orí kẹsàn-án 29. ẹsẹ̀ 29. I read. mo kà á. And how be this can goes not out, but by prayer and fasting. ó sì wí fún wọn pé irú yìí kì kò lè ti ipa ohun kan jáde bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Jesus was speaking to his disciples Jésù Kristi ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀. when they couldn't cast away the devils. nígbà tí wọ́n lè lé ẹ̀mí èṣù jáde kúrò ní ọmọkùnrin nì. And he told them clearly ó wá sọ fún wọn ní kété there are some battles, there are some problems that will not goes out pé àwọn ogun kan wà tí ò lè jáde unless through fasting and prayer. àyàfi nípasẹ̀ àwẹ̀ àti àdúrà. Brothers and sisters, arákùnrin àti arábìnrin, if you want to come out of serving your enemies, tó o bá fẹ́ kúrò ní ìgbèkùn sísìn àwọn ọ̀tá rẹ, fasting and prayer have to be part and parcel of your life. àwẹ̀ àti àdúrà ṣe kókó nínú As a ayé rẹ Christian. gẹ́gẹ́ bí onígbàgbọ́. What is fasting? Kí ni àwẹ̀? Fasting is to abstain from food and water for a period of time or hours for spiritual purposes. Àwẹ̀ jẹ́ jíjẹ ara fún oúnjẹ àti omi fún àsìkò tàbí wákàtí díẹ̀ fún àǹfààní ohun ẹ̀mí fún wa. I'm going to tell you the importance of fasting so you can understand fasting Wọ́n very sọ well. àǹfààní tó wà nínú àwẹ̀ àti àdúrà fún wa. Fasting enhance your spiritual life and empower your spirit man. Àwẹ̀ fún wa ní okun àti agbára fún ẹni ẹ̀mí wa, ó sì tún ń jẹ́ kí ìgbé ayé ẹni kó gbòòrò sí i. Fasting is a way of exercising your faith, Àwẹ̀ dàbí eré ìdárayá fún ẹ̀mí àti ìgbàgbọ́ wa. your hope and trust in God. Ìrètí àti ìgbẹ́kẹ̀lé rẹ nínú Ọlọ́run. Fasting is an act of expression to God that you need Him more than you need food. Àwẹ̀ jẹ́ ọ̀nà gbòógì tí a lè fi hàn fún Ọlọ́run pé a nílò rẹ̀ ju oúnjẹ àjíjẹ fún wa lọ. Fasting enhance your sensitivity to hear God's voice. Àwẹ̀ máa ń jẹ́ kí ìmísí wa kó gbòòrò sí i láti lè máa gbọ́ Ọlọ́run ní yékéyéké. Fasting is an act of worship God with our soul and humble our spirit before Him. Àwẹ̀ dàbí iṣẹ́ ìsìn àti ìbọ̀wọ̀ fún Ọlọ́run láti lè jẹ́ kí ọkàn wa bọ̀wọ̀ kó tẹríba fún Ọlọ́run. Fasting and prayer help us to live a balanced Christian life without fear of the enemies. Àwẹ̀ àti àdúrà ràn wá lọ́wọ́ gidi gan láti lè máa gbé ìgbé ayé Kìrìsìtẹ́nì tí ó gún régé láti lè ní okun àtagbára láti borí ìbẹ̀rù. The book of Mark 9:29 we read. Ìwé Máàkù orí kẹsàn-án kọkàndínlọ́gbọ̀n tá a kà yìí. The place we have read says Ṣé a ti kà yìí ó sọ fún wa pé there are some problems àwọn ogun kan wà that will reveal to depart from us tí ó máa kọ̀ jálẹ̀ tí ò ní fẹ́ jáde kúrò ní ayé wa. unless we pray and Àyàfi fast. tí a bá fi àwẹ̀ àti àdúrà kojú rẹ̀. Biblical example of fasting is the book of Esther. Àwọn àpẹẹrẹ àwẹ̀ àti àdúrà iṣẹ́ ńlá ribiribi tán ṣe ó wà ní ìwé Ẹ́sítérì Esther 4, orí kẹrin 16 to 17. ẹsẹ̀ kẹrìndínlógún dídé kẹtàdínlógún. He said, go further go gather together all the Jews that are present in Susan and fast ye for me, and neither eat nor drink 3 days, night and day. I also and my maiden will fast likewise, and so will I go in unto the king, which is not according to the law. And if I perish, I perish. It is not according to the law. And he said, and so Mordecai went his way and did according to all that Esther had commanded him. Lọ pé àwọn Júù tí a lè rí ní Súsánì jọ, kí ẹ̀yin sì máa gbàwẹ̀ fún mi, kí ẹ̀yin kí ó má ṣe jẹun, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe mu ní ọjọ́ mẹ́ta,
tọ̀sán tòru. Èmi pẹ̀lú àwọn arábìnrin ìránṣẹ́bìnrin mi yóò gbààwẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èmi yóò sì wọ ilé tọ̀ ọba lọ tí ó lòdì sí òfin. Bí mo bá ṣègbé mo ṣègbé. Bẹ́ẹ̀ ni Mọ́díkáì bá ọ̀nà rẹ̀ lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ẹ́sítérì ti pàṣẹ fún un. The play we read, it started from when Haman was trying to oppress Mordecai. Ìtàn tí a kà yìí ó bẹ̀rẹ̀ nígbà tí Hámánì tó bẹ̀rẹ̀ sí dojú ìjà kọ Mọ́díkáì. Haman wants Mordecai to serve him, to respect him, to be prostrating for him. Hámánì ó fẹ́ kí Mọ́díkáì kó máa tẹríba fún un, kó sì máa bọ̀wọ̀ fún, kó sì máa sìn gẹ́gẹ́ bí ẹrú. But Mordecai refused. Ṣùgbọ́n Mọ́díkáì ó kọ̀ jálẹ̀. And because of that, Nítorí èyí, Haman went to go and got the permission from the king. Hámánì wá títorí èyí ó lọ gba àṣẹ látọ̀dọ̀ ọba. Not to destroy Mordecai alone, but to wipe out all the Israelites. Láti pa Mọ́díkáì àti láti pa gbogbo àwọn Júù tó ń bẹ ní agbègbè yìí. And when that thing happened, when Mordecai heard the news, Nígbà tí Mọ́díkáì sì wá gbọ́ ọ̀rọ̀ yìí, the Bible said Bíbélì wípé he tore down all his ó clothes ya aṣọ ara rẹ̀ and cried ó sì ké. and sent messenger to Queen Ó Esther. sì rán ẹ̀wọ̀n ránṣẹ́ lọ bá Ẹ́sítérì ayaba. And according to the Bible, Gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí, it is not nobody is allowed to see the king unless he or she is invited. kò sí ẹnikẹ́ni tí a fún ní oore ọ̀fẹ́ àti àṣẹ láti lè tọ̀ ọba lọ tó kò ṣe pé ó fún ní àǹfààní. Esther has no choice. Ẹ́sítérì kò ní oore He ọ̀fẹ́ just has to kankan. move to break the Ó kàn protocol. gbọdọ̀ gbé ìgbésẹ̀ yìí ni láti ba iṣẹ́ ìṣòro. And that is why he decided Tìtorí náà ló ṣe pinnu. and called for 3 days Ó sì fasting pe àwẹ̀ ọjọ́ mẹ́ta lọ́sàn-án lóru. of all the Fún Israelites. gbogbo àwọn Ísírẹ́lì, àwọn Júù tó ń gbé ní agbègbè And the yìí. Bible tells us Bíbélì sọ fún wa, after the 3 days lẹ́yìn fasting, ọjọ́ kẹta àwẹ̀, Esther went to break the protocol. Ẹ́sítérì ó sì tọ̀ ọba lọ. Esther got what he wanted from the king. Ẹ́sítérì ayaba ó sì rí ohun tó tọ̀ ọba lọ, ó sì rí gbà lọ́wọ́ ọba. The law to destroy the Israel was reversed Òfin tí wọ́n ti pàṣẹ pé kó pa gbogbo àwọn ọmọ Júù, ọba yí padà. because of the fasting and prayer. Nítorí èrè àwẹ̀ àti àdúrà The yìí. fasting and prayer of Esther and the Israelites Àwẹ̀ àti àdúrà Ẹ́sítérì ayaba àti àwọn ará Júù moved yìí. he moved the hand of God Ó mú ọwọ́ Ọlọ́run tẹ̀síwájú. to change to touch the heart of king, Láti lè fọ ọwọ́ kan ọkàn ọba. and the case become a reversal. Ọba sì wá yí òfin padà. Haman died on behalf of in the place of Mordecai. Hámánì ló wá gbapò Mọ́díkáì kú. Brothers and sisters, Arákùnrin àtàrábìnrin. there's no Kò battles, sí ogun kógun. there's no problem Kò sí wàhálà àti There's no ìdààmú. situation Kò sí wàhálà àti that fasting ìgbòkùn. and prayer Tí cannot àwẹ̀ do. àti àdúrà lè fàtu. Fasting and prayer Àwẹ̀ àti àdúrà can break ó protocols lè bà gbogbo ètò run for your sake. nítorí tìrẹ. Prayer and fasting Àwẹ̀ àti àdúrà can move the heart of man for your favor. ó lè jẹ́ kí ọwọ́ ọba àti ìjòyè kó tẹ̀síwájú Prayer nítorí and tìrẹ. fasting Àwẹ̀ àti àdúrà And move the hand of God for your sake. ó lè mú ọwọ́ Ọlọ́run kó tẹ̀síwájú nítorí tìrẹ. Prayer and fasting Àwẹ̀ àti àdúrà can repair the irreversibles. àwa ṣe ọ̀pábídà sọ̀bìdìrẹ fún ọ. Listen, brothers and Gbọ́ mi sisters. arákùnrin àti If you arábìnrin. want to be a winner Christian, Tó bá fẹ́ jẹ́ onígbàgbọ́ tó ń ṣe àṣeyọrí All the time. ní gbogbo ìgbà. fasting and prayer is inevitable. Àwẹ̀ àti àdúrà ó ṣe kókó fún ọ. A Christian that does not want to serve his enemy or her enemy Kristẹni tí ò fẹ́ máa jẹ́ ẹrú fún àwọn ọ̀tá rẹ̀. must at least observe fasting once in a week. Ó gbọ́dọ̀ lè máa gba àwẹ̀ àti àdúrà ó kéré jù ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. I'm not talking fasting with drinking coffee. Mi ò ní àwẹ̀ tẹ́ máa tún mu ọtí. I'm talking about real fasting. Kọfí. 12 in the morning to 6 p.m. Àwẹ̀ àti àdúrà tó bẹ̀rẹ̀ láti aago 12 I ọjọ́ don't òru know aago what 6 you are ìrọ̀lẹ́. facing. Mi ò mọ ohun tó lè máa là I kọjá. don't know what is your own Mi ò problem. mọ wàhálà àti ìdààmú tó lè máa kojú I rẹ. don't know any area of your Mi ò life. mọ gbogbo ohun tó jẹ́ pàtó nínú ayé rẹ. You have been serving your Tó o ti ń enemies. sin àwọn ọ̀tá rẹ. You can listen to word of my mouth Ṣùgbọ́n tó bá today. lè gbọ́ ọ̀rọ̀ ẹnu mi lónìí. Now you can stand and declare fasting Ó and lè prayer. dìde kó sì pé àwẹ̀ àti àdúrà fún And òkè call ìṣòro rẹ. upon God Ó Almighty. pe Ọlọ́run alààyè alágbára. And challenge your Ó challengers. sì dojúkọ ìjàmú àti wàhálà ayé rẹ. Heaven will move for your sake. Ọ̀run yóò tẹ̀síwájú nípasẹ̀ God will tìrẹ. deliver you. Ọlọ́run yóò sì gbà ọ́.
If you can humble tí o yourself bá lè rẹ́ra rẹ sílẹ̀ before God níwájú Ọlọ́run alààyè and call upon the God o sì ké Almighty, pé Ọlọ́run tó dá ayé àti ọ̀run, God will arise Ọlọ́run yóò dìde on your behalf. nínú ọlá ńlá rẹ̀ nítorí Any tìrẹ. Christian Nígbàgbọ́ kó that nígbàgbọ́ want to be a winner tó fẹ́ di aṣẹ́gun must not play with fast kò and gbọ́dọ̀ fi prayers. àwẹ̀ àti àdúrà ṣeré. Many Christians today are struggling Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lónìí because they cannot play with wọ́n their ń stomach. rápápá ń rápàlà torí wọn ò lè gba If àwẹ̀ you àti love àdúrà. your destiny, Tó o bá fẹ́ rí ògo lò, if you want to get to your tó o destination, bá fẹ́ débi ògo àti you ìṣeré must ayé fall rẹ, in love with fast o and gbọ́dọ̀ prayer. jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ àwẹ̀ You àti must not àdúrà. allow a week to pass O ò gbọ́dọ̀ jẹ́ kí ọ̀sẹ̀ kan lọ without fast and láì prayer gba àwẹ̀ àti unless àdúrà. you are sick. Àyàfi tó bá yẹ pé ó rẹ̀ You are not lọ́sẹ̀ sick. díẹ̀ tí ara rẹ bá mókun And you are a real tó Christian. sì jẹ́ onígbàgbọ́ gidi. You want to be a O winner. fẹ́ jẹ́ aṣẹ́gun. You want to come out of your O body. fẹ́ jáde kúrò ní wàhálà àti You want to ìdààmú serve your rẹ. enemies. O sì fẹ́ sin àwọn ọ̀tá Fast rẹ. and prayer should be part Àwẹ̀ and àti part of your àdúrà life. ṣe kókó fún ayé rẹ. Number 3, Ìkẹta, if you don't want to serve your enemies, tí o bá fẹ́ sin àwọn ọ̀tá you rẹ, must be a risk taker. o gbọ́dọ̀ jẹ́ akíkanjú tí ń gbé ìgbésẹ̀ akin. repeat. Mo tútù sọ. You must be a risk O taker. gbọ́dọ̀ jẹ́ akíkanjú tó ń gbé ìgbésẹ̀ akin. Let's open our Bible to the Ẹja book of sí Daniel. Bíbélì wá sí ìwé Dáníẹ́lì. Actually, it's from 1 to end. Lóòótọ́ ó yẹ ká kà láti ẹsẹ̀ kìíní tí But I'm not going to ní read orí all by kẹta. time. Ṣùgbọ́n a ó ka ẹsẹ̀ I'm going to read from 16 to 18. a ó kà láti ẹsẹ̀ kẹrìndínlógún sí It says, kejìdínlógún. I read. Wọ́n kà á. He said, Shadrach, Meshach, and Abednego answered and said to the king, O Nebuchadnezzar, we are not careful to answer thee in this matter. If it be so, our God who we serve is able to deliver us from the burning furnace, and he will deliver us out of your hand, O king. But if not, be it known unto thee, O king, that we will not serve your God, not worship the golden image which thou hast set up. Then was Nebuchadnezzar was full of fury, and the form of his visage was changed against Shadrach, Meshach, and Abednego. Therefore he spoke and commanded that they should eat the furnace 17 times more than it was to be. Ṣédrákì, Méṣákì àti Abednego dáhùn, wọ́n sì wí fún ọba pé Nebukadnesari kò tọ́ sí wa láti fi èsì kan fún ọ nítorí ọ̀ràn yìí. Bí ó bá sì rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru náà tí ń jó, ó sì gbà wá lọ́wọ́ rẹ ọba. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kì yóò yẹ ọba pé àwa kì yóò sin òrìṣà rẹ, bẹ́ẹ̀ ni àwa kì yóò sì tẹríba fún ère wúrà tí ìwọ gbé kalẹ̀. Nígbà náà ni Nebukadnesari kún fún ìbínú, àwọ̀ ojú rẹ̀ sì yí padà sí Ṣédrákì, Méṣákì àti Abednego. Ó sì dáhùn, ó sì pàṣẹ pé kí ó dá iná ìléru náà kí ooru rẹ̀ gbóná níwọ̀n ìgbà 7 ju bí ó ti wà nínú ìgbóná rí lọ. Ó sì pàṣẹ fún àwọn ọkùnrin, àní àwọn alágbára jùlọ nínú ogun rẹ̀ pé kí ó sì di Ṣédrákì, Méṣákì àti Abednego, kí wọ́n sì kó wọn sínú iná ìléru náà tí ń jó. We have just read. Ibi tí a kà yìí, He was telling us the story of Shadrach, Meshach, and ó Abednego. ń sọ nípa ìtàn Méṣákì, Ṣédrákì àti Abednego fún wa. They were slaves in Ẹrú ni wọ́n Babylon. ní ilẹ̀ Bábílónì. And the king Nebuchadnezzar he created a god of himself. Ọba Nebukadnesari wá gbé ère wúrà ńlá kalẹ̀. And he command everybody in that Babylon to serve that Ó sì god. pàṣẹ fún gbogbo àwọn tó wà ní ilẹ̀ Bábílónì pé kó tẹríba fún But òrìṣà these yìí. 3 boys, Ṣùgbọ́n àwọn arákùnrin mẹ́ta they yìí, refused to obey him. wọ́n kọ̀ jálẹ̀ o, wọ́n láwọn ò ní tẹríba They fún ère. confronted king himself Wọ́n dojúkọ ọba fúnra rẹ̀ gangan. and told him Wọ́n sì sọ fún lójúkọlójú they will never bow down pé to their àwa kì enemies. yóò tẹríba fún ère They will yìí. not serve his god. Àwa ò ní sin ọba Ọlọ́run rẹ̀. Whatever the king can do, let him go and do Ohunkóhun tó it. bá wù ọba láti ṣe, jẹ́ kó ṣe é. If it's the will of God, we Tó bá deliver jẹ́ them. ìwé ìfẹ́ Ọlọ́run fún wa ni yóò gbà wá. That is a risk. Èyí wọ́n gbé ìgbésẹ̀ A slave. akíkanjú. A slave Ẹrú in another man's ní nation ilẹ̀ àjòjì. confronting the Wọ́n authority dojúkọ ọba àti aláṣẹ. and prepare to die Pé mo pinnu láti kú than to bow down to ju your God. láti tẹríba fún ère lọ. That was a risk.
ìgbésẹ̀ akíkanjú ńlá lè It was a risk. ìgbésẹ̀ akíkanjú ńlá But lè if you look at the end of the old ìgbọ́n tẹ́ story, bá wo òpin ètò ìtàn yìí verse 30, ní ẹsẹ̀ the ọgbọ̀n Bible tells us, bíbélì sọ fún wa then the king, after they put them inside the furnace, nígbà tí ọba ti gbé wọn sínú iná ìléru yìí God Almighty fought for them. ọlọ́run ayérayé mà jà fún àwọn ọmọ wọ̀nyí o He quenched the power of fire. ọlọ́run pa agbára iná kalẹ̀ That fire could not burn them. aná ò mà lè jó wọn. And the Bible tells us that the king himself, bíbélì wá sọ fún wa pé ọba fúnra rẹ̀ he gangan said he saw two people inside the furnace. pé mo rí Inside the pé furnace. mo rí èèyàn mẹ́rin nínú iná yìí That the fourth one was like a man of Israel, like a son ẹnikẹ́ni of dàbí God. ọmọ ọlọ́run That is Jesus Christ. jésù kristi nìyí Listen, gbọ́ mi yé if you are whatever you are passing through, ohunkóhun tó lè máa là kọjá bíi whatever làásìgbò is your situation, ohunkóhun tó lè jẹ́ you làásìgbò tó can ń là kọjá take a step of tó o bá faith lè gbé ìgbésẹ̀ akọni and overcome your fear. tó lè borí ẹ̀rù The rẹ Lord Almighty will step in with ọlọ́run you. ayérayé yóò gbé ọ níjà. I don't believe there's nothing any a Christian cannot do. mi ò gbàgbọ́ pé kò sóhun tí kìrìsìtẹ́nì Every kankan lè ṣe Christian can do anything gbogbo onígbàgbọ́ ló lè ṣohun ńlá as long as ribiribi God is with him. níwọ̀n ìgbà tí o bá ní ọlọ́run pẹ̀lú rẹ If you look at the place we read, tó bá wo ibi tí a kà yìí first starting of ní this ẹsẹ̀ year, ọgbọ̀n after the fire could not burn them, nígbà tí iná yóò mà lè sun wọ́n the king asked them to bring them out. ọba pàṣẹ ẹ mú àwọn ọmọ wọ̀nyí jáde wá They brought them ó out, mú wọn jáde and those who that reported them to the king, gbogbo àwọn tó lọ fẹjọ́ wọn sún ọba they were slain. They were killed wọ́n jóná nínú for the ní sake of Abednego, Meshach, and Shadrach. nítorí tí Ṣédrákì Méṣákì Abẹ́dínígò Because they stood their torí ground wọ́n dúró lórí ẹsẹ̀ and wọn confront their wọ́n sì challenges. dojúkọ gbogbo àwọn tó ń gbógun ti And the ayé Bible tells wọn. us in verse 30, bíbélì sọ fún alẹ́ ẹsẹ̀ ọgbọ̀n then the king promoted Shadrach, ó ní nígbà náà ni ọba gbé Ṣédrákì Abednego Méṣákì àti in Abẹ́dínígò the province of Babylon. lékè ní gbogbo ìgbèríko Bábílì. Listen, gbọ́ mi if these boys could have refused, kí kọ́ bá jẹ́ pé àwọn ọmọkùnrin yìí wọ́n kọ̀ if jálẹ̀ they could have just bowed down to the king of the quick God, ká ní wọ́n ti lọ tẹríba fún they could have divided their Christianity. wọ́n á ti bà ètò ìgbàgbọ́ wọn jẹ́ But they refused. ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀ They took the risk. wọ́n gbé ìgbésẹ̀ akọni They confront the king. wọ́n dojúkọ ọba And at the end, ní òpin rẹ̀ God ọlọ́run wá promoted gbé them. wọn lékè I pray this mo morning, gbàdúrà lónìí the God Almighty ọlọ́run agbágbára will promote your yóò life. gbé ọ lékè That promotion that is meant for you. ìgbéga tó tọ́ sí ọ The enemy said they want to destroy. tó tààrò páwọn àwọn dájú rẹ̀ bólẹ̀ As my God lives, ọlọ́run mi ti ń bẹ before the end of this coming kó month, tó di òpin oṣù tá a wà you will yìí receive that ó promotion rí ìgbéga náà gbà in the name of lórúkọ Jesus. Jésù Kristi. Listen, gbọ́ mi people that fear risk gbogbo àwọn tó ń kọ̀ tó ń bẹ̀rù láti gbé ìgbésẹ̀ akọni always put their hope in the hand wọ́n of máa ń flesh. gbé agbára wọn lé agbára ẹran ara If you cannot take risk, tí o bá lè gbé ìgbésẹ̀ akọni nínú Ọlọ́run you allow destiny users ó máa lo àwọn arógbòbògò to jẹ́ divine your destiny for láti you bà ògo rẹ jẹ́ fún ọ according to their own benefit. gẹ́gẹ́ bí ètò ìfẹ́ wọn fún ara wọn They make use of you wọ́n kàn lò ọ́ bí omi òjò and let them dump you. wọ́n sì dà ọ́ ní ìbomi ìṣọwọ́. Listen, gbọ́ mi many Christians, many talented Christians today ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ló wà pẹ̀lú ọ̀pọ̀ tálẹ́ǹtì lónìí are kept in the cave of ṣùgbọ́n life tó ti wà nínú ìgbèkùn òkùnkùn fún ayérayé because of fear of taking a nítorí risk. ẹ̀rù láti lè gbé ìgbésẹ̀ akọni. Risk takers are people of principles. gbogbo àwọn tó ń gbé ìgbésẹ̀ akọni wọ́n jẹ́ àwọn tó lè tó ní ètò If you are not principle minded, tí ò bá jẹ́ni tó ní ètò láti máa people will tẹ̀lé work on your head. ọ̀pọ̀lọpọ̀ èèyàn yóò máa tẹrí rẹ̀ bá o. To take risk is láti to lè get gbé rich. ìgbésẹ̀ akọni ó ṣe pàtàkì. To take risk is láti to lè get rich. láti lè gbé ìgbésẹ̀ akọni láti lè débi ọlá. Risk takers are rich grabbers. àwọn tó máa ń gbé ìgbésẹ̀ akọni wọ́n máa ń jẹ́ àwọn tó máa ń lọ́rọ̀. Rich takers are barrier breakers. àwọn tó máa ń gbé ìgbésẹ̀ akọni wọ́n máa ń jẹ́ àwọn tó máa ń borí Rich takers are line crossers. wọ́n máa ń jẹ́ àwọn tó máa ń borí ìlàkọjá. Rich takers are wealth makers. àwọn tó máa ń gbé ìgbésẹ̀ wọ́n máa ń jẹ́ àwọn tó ń rógolò. Rich makers are destiny achievers. àwọn tó ń gbé ìgbésẹ̀ akọni wọ́n jẹ́ àwọn tó ń rí ògolo. Risk takers are protocol breakers. àwọn jẹ́ àwọn tó máa ń borí ètò. If you cannot take a risk, tí ẹ bá lè gbé ìgbésẹ̀ akọni you cannot reach your o lè destination. má débi ògo rẹ̀. Listen, gbọ́ mi the place we read about Esther, ibi tá a kà ń pa Ẹ́sítérì yìí Esther took risk. Ẹ́sítérì ayaba ó gbé ìgbésẹ̀ akọni He confronted protocols ó borí ètò and he won ó the sì case. borí ó sì ṣẹ́gun. David, Dáfídì ọba he took a risk ó gbé ìgbésẹ̀ akọni and he defeated ó sì Goliath. borí Gòláyátì.
Dáníẹ́lì he took a risk ó gbé ìgbésẹ̀ akọni and he overcome fear. ó sì borí ẹ̀rù. And God shut down the mouth of Ọlọ́run sì lion. fi òkúta bo ẹnu àwọn For his kìnìún sake. nítorí tirẹ̀. You can take a divine risk o lè gbé ìgbésẹ̀ akọni tẹ̀mí. and get your rich. wàá sì dé ibi tí Ọlọ́run ṣètò fún and ayé get rẹ̀. rich. wàá sì lówó Yes, you lọ́rọ̀. can do it o lè ṣe é. through Christ that strengthens you. nípasẹ̀ Jésù Kristi tó fún ọ lókun. There's nothing that you cannot do kò sóhun tó lè ṣe nínú Ọlọ́run if God dwell in tí you. Ọlọ́run bá ń gbénú rẹ. As long you believe in God nípasẹ̀ tí o bá ti ní ìgbàgbọ́ nínú and you Ọlọ́run depend on Him tó sì gbẹ́kẹ̀lé and you seek His face o sì ń wojú rẹ̀ fún and He asks you to go ahead, Ọlọ́run sì sọ fún ọ pé tẹ̀síwájú. My brother and sister, arákùnrin arábìnrin step forward. tẹ̀síwájú. that place you are working, ibi tó ti ń ṣiṣẹ́ nì they have been using it for tó ti ń lo ọkọ̀ omi years. òjò fọ́pọ̀lọpọ̀ ọdún They are promoting you. láì gbé ọ̀gá. Do you know that business started one day? ṣé o mọ̀ pé ìjọ kan ní ibi iṣẹ́ yẹn The bẹ̀rẹ̀. owner also took a risk. ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn náà òun náà gbé ìgbésẹ̀ akọni ni. That way you have been thinking you want to do but you are afraid. ohun tó rò pé wọ́n fẹ́ ṣe láti ọjọ́ ìṣùgbọ́n ẹ̀rù ń bọ̀ I láti have gbé a word for you this ìgbésẹ̀. mo ní morning. ọ̀rọ̀ fún ọ lónìí. You can do it. o lè ṣe é. Take a step of faith. gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Take a step of faith. gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. You might not know what God can do for o you ò lè mọ ohun tí Ọlọ́run lè ṣe fún ọ. until you step into what is àyàfi bigger ìgbà than tó bá you. gbé ìgbésẹ̀ akọni kìíní. Until you step into what is bigger than you. títí di ìgbà tó bá gbé ìgbésẹ̀ tó lágbára jù ọ lọ. If you are still do things that is your ability can do, tó bá rí ohun ńlá ohun rere tó gbòógì you tí are ọkàn not rẹ yet fẹ́ working. ṣe You are not yet working in faith. tó ò tí ì ṣe ó wípé ò tí ì ní ìgbàgbọ́ tó. Sometimes God will give you a shoe that is bigger than you. ìgbà mìíràn Ọlọ́run á fún ọ ní ẹsẹ̀ bàtà tó tóbi jù He ọ lọ. wants you to step into that Ọlọ́run shoe. fẹ́ kó gbẹ́sẹ̀ sínú rẹ̀ By ni. the time you step in, ìgbà tó bá gbẹ́sẹ̀ sínú you rẹ̀ will surprise your God is out. He had the power to make that your foot to grow. yóò yà ọ́ lẹ́nu pé Ọlọ́run á jẹ́ kẹ́sẹ̀ rẹ tóbi láti gbà á. God know that you can do it. Ọlọ́run mọ̀ pé o lè ṣe é. That's why He wants you to do nítorí it. rẹ̀ ló ṣe fẹ́ kó o ṣe é. My brothers, arákùnrin if you want to be out of your bondage, tó o bá fẹ́ kúrò ní ìgbèkùn tó wà if you don't want to serve your tí enemies, o bá fẹ́ máa sin àwọn ọ̀tá rẹ You must láyé, be a risk taker. o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbé ìgbésẹ̀ akọni You must nínú be a risk Ọlọ́run. taker. gbé ìgbésẹ̀ akọni nínú Ọlọ́run. listen. gbọ́ mi. Sometimes risk also ìgbà mìíràn ìgbésẹ̀ akọni yìí it always comes with challenges ó máa ń wá pẹ̀lú ìdojúkọ in the beginning. ní ìgbà àkọ́kọ́. But if you can stand it, ṣùgbọ́n tó o bá lè dojúkọ if you can face that challenge, tó o bá lè dojúkọ if you don't give up, tó o bá rẹ̀wẹ̀sì you will laugh last. ó rẹ́rìn kẹ́yìn ni. I said you will laugh mo ní last. ó rẹ́rìn kẹ́yìn ni. I don't know what I'm speaking mi ò to. mẹni tí mò ń bá sọ̀rọ̀ wákàtí Where you ọ̀wẹ́. are, what you ibi are tó doing wà now ohun tó ń ṣe is yìí not what God wants you to kì í do. ṣe ohun tọ́lọ́run fẹ́ kó o ṣe o. The level you are today, ibi ìgbésẹ̀ tó wà lónìí It's not what God planned kì í for ṣe your ibi life. tọ́lọ́run pèsè fún ọ. you are more than where o you ju are. ibi tó wà ní wákàtí yìí lọ. You are afraid. ṣùgbọ́n ẹ̀rù ń bà ọ́. You don't want to o fail. fẹ́ kùnà. If you fail, tó o bá ní ìjákulẹ̀ You can still come ó tún again. dìde ó tún tẹ̀síwájú. it's only when you don't take step at àbí all, tó o bá gbé ìgbésẹ̀ then you are a failure. ìgbà yẹn gbogbo ló jẹ́ olùkùn. Am I speaking to ṣé mò you? ń bá ọ sọ̀rọ̀ bí? If you don't want to serve your tí enemy o bá fẹ́ sin ọ̀tá for the rẹ rest of your life, títí ayé rẹ gbogbo you must take a o risk. gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Life itself is a risk. ayé gbígbé yìí gan ìgbésẹ̀ ni. Jesus Christ, even our Lord Jesus Christ, He took a risk. Jésù Kristi ọba ó gbé ìgbésẹ̀ He came to akọni. this world. ó wá sí ayé yìí. He was not sure whether all of what He give is our life. kò mọ̀ bóyá gbogbo wa fi ayé wa God kò. sent it to this ṣùgbọ́n world. Ọlọ́run rán wá sáyé It was a yìí. risk. ìgbésẹ̀ akọni ni. But today, ṣùgbọ́n lónìí only Him God gave us a òun sacrifice. nìkan Ọlọ́run mú wá fún wa But gẹ́gẹ́ we are serving God wá sí Almighty. wá sí. That was a risk. ìgbésẹ̀ akọni ni. You must take a o risk gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ akọni to get to your láti lè destination. débi ògo rẹ. You must overcome your o fear gbọ́dọ̀ borí ogun ìbẹ̀rù rẹ. to reach your kó o lè destination. débi ògo rẹ. It is time for you to take a step àsìkò tí of tó fún ọ faith. láti gbé ìgbésẹ̀. Take a step of faith. gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Take a step of faith. gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Move. tẹ̀síwájú. Move forward. tẹ̀síwájú. God has given you the green light. Ọlọ́run ti fún ọ ní ìgbésẹ̀. Don't wait for man. má dúró de ènìyàn. Go ahead. tẹ̀síwájú. You will be surprised. ó yóò sì yà ọ́ lẹ́nu. By the time you begin to move ní ìgbà tó forward, o bá bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú. God begin to bring effort Ọlọ́run to yóò your life. bẹ̀rẹ̀ sí ràn lọ́wọ́ sí ọ. Little by little. ní kékèké to grow. títí tí ó ti máa tóbi. You will get your ó dédé destination. ògo rẹ. Let me give you a good jẹ́ example sọ of my nǹkan life. fún ọ. The time I wanted to start car business in abroad, ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ okòwò ọkọ̀ títà ní ìlú I started with 200 mo bẹ̀rẹ̀ gidas. pẹ̀lú owó tá à ń pè ní igba péré. 200 gidas igba gídà in Netherlands. ní ilẹ̀ Nẹ́dálì. I didn't know the mi customer. ò mọ àwọn tó fẹ́ jẹ́ olùbárà mi. I didn't know who is going to buy mi ò it. fẹ́ tó fẹ́ rà á. But I bought it. ṣùgbọ́n mo rà á. After I bought it, lẹ́yìn ìgbà tí mo rà á. to my surprise, láì ní ìyàlẹ́nu mi The same week. ní ọ̀sẹ̀ yìí somebody náà appeared and bought ẹnìkan that. dé ó sì rà lọ́wọ́ mi. Then I made the gain of
I made gain of 300 euros. mo bá mẹ́rin mo èrè tó bí ẹgbẹ̀rún ọgọ́rùn-ún mẹ́ta. The following week, lẹ́sẹ̀ tó tún tẹ̀lé I went out again. mo tún lọ síta. I bought mo one. tún rà míì sí. I pack it down. mo tún pété Yeah, sílẹ̀. I put it. níbi tí mo gbé sí. Another marketer came. lẹ́lòmíì tún dé tó wà rà á. He bought it. ó tún rà lọ́wọ́ mi. I make a profit of 1,000. mo tún gbèrè igba. That is how I started. That's how I started car business. bí mo ṣe bẹ̀rẹ̀ ètò títa ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nílò Before I came back to kí n Nigeria, tó padà délẹ̀ Nàìjíríà. I had my own business. mo ní ètò okòwò tèmi. Shipping business. shipping company That was doing perfectly. tó ń ṣiṣẹ́ gerege. Greatly. ní títóbi. I refused to serve my enemies. mo kọ̀ láti sin ọ̀tá mi. I said I refused to serve my mo ní enemies. mo kọ̀ láti sin ọ̀tá I mi. sat there for 10 years. mo sì wọ́n fún Then ọdún I stood mẹ́wàá. on my own for 10 mo wá years. dúró lórí ẹsẹ̀ mi. There was a day one white man came to my office. ìgbà kan aráwọ̀ òfin kọ́mítọ̀ mi wá nílé mi ní òkèrè. I came to office early to mo receive dé that massive mo from dé him. láti wá gba àwọn lẹ́tà He lọ́dọ̀ met me in my rẹ̀. chair. ló bá bá mi nínú ìjókòó mi. There is who was the director of Ọlọ́run this béèrè company. ta ni olùdarí iléeṣẹ́ I am the yìí. one. mo lémi ni. Then he laughed. ó bá rẹ́rìn kékèké. ó ní kékèké. He left my office and ó jammed the bá kúrò door. ló bá tilẹ̀kùn pa pẹ̀lú ìbínú. I was surprised. bó bá yà mí lẹ́nu. What is wrong with this kí man? ló ṣẹlẹ̀. Then he went to my neighbor. ó bá lọ bá àwọn tó ń He said, "Excuse me for the owner of Ọlọ́run béèrè Lord olùdarí shipping." iléeṣẹ́ yìí lọ́jọ́ tó shipping. He said, the man said, I saw him early this ó ní mo morning. rí láàárọ̀ yìí. He's around. This is his olówó àbẹ̀ car. mọ́tò rẹ̀ rèé. He said, yeah, I saw one black olówó man ní inside the wọn place. aláwọ̀ dúdú kan níbẹ̀ yẹn. And the man said, yeah, that is ó lẹ́ni tó owner. ní nìyẹn. He's owner of the ó place. lẹ́ni tó ní nìyí. Then the man came back tó to bá me. tún padà. He said, how do you do it? ó ní báwo ló ṣe ṣe é. I said, if you want to hear how I do tó it, bá fẹ́ mọ bí mo ṣe ṣe é. give me the pass to your hand kọ́kọ́ first. fún mi ní lẹ́tà wọ̀ Sit rẹ̀. down. kó sì jókòó. Then I can talk to mo you. lè bá a sọ̀rọ̀ The lẹ́yìn. man was ó surprised. yà á lẹ́nu. Wait, foreigner? ara àjòjì. You know what he said? He said, Batalanda. Batalanda means foreigner. ó ní àjòjì. He said, younger, foreigner. ó ní àjòjì. In this place, ní ilẹ̀ yìí. my brother, arákùnrin. you can do o lè something. ṣe é. Don't fear. má bẹ̀rù. Confront what you are fearing. dojúkọ ìbẹ̀rù rẹ̀. God is already prepared a place for you Ọlọ́run ti pèsè ibi ńlá fún ọ. in the mountain top. níbi òkè.